State. Good evening and welcome. I am Joseph Oikola with the Carnival Radio News Update. In the news this evening, the Association of Resident Doctors at Ladoke Akintola University of Technology, LAUTECH, Ogbomoso has suspended its 2-month-old strike. The decision, announced Wednesday, followed assurances from Oyo State Governor Seyi Makinde during his visit to the hospital on September 30. In a letter to the Chief Medical Director, Professor Olakuleyin Olawale, the doctors confirmed they will resume clinic services by 8 a.m. on October 2. The letter, dated October 1 and signed by President Dr. Adedokun Stephen and Secretary Dr. Mustapha Didapo, stressed the need for sustained government commitment. The strike, which began July 29, disrupted emergency and specialist services, forcing patients in Ogbomoso and nearby towns to seek care elsewhere. Meanwhile, President Bola Ahmed Tinubu has commiserated with the people and government of Kogi State over the victims of a boat accident that claimed several lives on Tuesday in the Baji local government area of Kogi. Tinubu, in a statement by his head Bayo Nanuga today, Wednesday, called the tragedy shocking and commended first responders for their swift action. He urged emergency agencies to intensify support for survivors and reminded boat operators to place safety above profits. In the meantime, Anambra First Lady Dr. Noye Soludo has urged Nigerians to remain law-abiding, patriotic, and willing to make sacrifices for the country's progress. She made a call in a statement on Wednesday to mark Nigeria's 65th independence anniversary. Dr. Soludo, founder of the Healthy Living with Noye Soludo initiative, said Anambra was committed to providing a safe and enabling environment where citizens can live, work, and pursue growth. She described Nigeria as a great and blessed nation, stressing that its future rests on collective vision and ambition. According to her, nation building requires unity of purpose and active participation from all citizens in the country. On the foreign scene, at least 22 people have been killed and 55 injured when makeshift scaffolding collapsed at a church in Ethiopia on Wednesday. The incident happened at about 7:45 a.m. in Atitan, 70 kilometers east of Addis Ababa, during annual Virgin Mary Festival attended by large crowds of pilgrims. Local officials at Nafu Abete confirmed the casualty figures, saying many sustained injuries while others were trapped under the rubble. They noted that some of the more seriously injured were transported to hospitals in its capital for treatment. Images shared by the Ethiopian Broadcasting Corporation showed collapsed wooden poles, with crowds gathered around the debris. The interesting water sport. Super Falcons forward Gift Monday has been named National Women's Soccer League Player of the Week. The 23-year-old was recognized after scoring a hat-trick in Washington Spirit 4-0 victory over Houston Dash on Sunday. A treble was the fastest hat-trick in the history of the American Women's League. Monday secured the award with 50.3% of the 881 vote cast, ahead of Gotham FC Rose Lavella. She has now scored 8 goals for Washington Spirit this season.
At our hands, Carnival Radio News Update. Thank you very much for listening. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Elizabeth Tercia Kemugoku. Hi, I'm Joseph Oyukola. Good evening, and please do well to enjoy the rest of your day. Your kind of music, all day, all night, right here on your one and only station. Carnival Radio. Enjoyment unlimited. Ó múlẹ̀, ó kilẹ̀, ó rẹ̀dòdò, ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sín, ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó dùn kàní lọ́nà, ọjọ́ gbogbo bí ọdún. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí gbọ̀yìn láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, ẹgbẹ́ àwọn dókítà eléyìí tí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ilé ẹ̀kọ́ gbogbogbòǹṣe àti fásitì ti Ládòkè Akíntọ́lá tó ti ń kọ́ni l'Ògbómọ̀ṣọ́, wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọ́gilé ìyanṣẹ́lódì olóyún oṣù méjì tángùnlé o. Ìgbésẹ̀ yìí ni wọ́n kéde lónìí lẹ́yìn ìgbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ẹnu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti fi dá wọn lójú wípé gbogbo àwọn kan tó ń béèrè lòun ó ṣe o. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi léde lónìí láti ẹnu ọ̀gá àgbà ọ̀jọ̀gbọ́n Ọlákùlẹ́yìn Ọláwálé, níbẹ̀ ni àwọn dókítà ọ̀hún ti fìdí ẹ̀ múlẹ̀ wípé níṣe làwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní aago 8 lọ́la tí ń ṣe ọjọ́ kejì oṣù kẹwàá ọdún 2025. Ìwé ọ̀hún ni wọ́n kọ lónìí, eléyìí tí ààrẹ gbé ọ̀hún dẹ̀ buwọ́lù dókítà Adédòkun Stephen àti akọ̀wé ẹgbẹ́ náà dókítà Mustapha Adédàpọ̀, tí wọ́n dẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé ohun tí ó yẹ ni pé kí ìjọba kí ó mọ̀ ṣe tó tọ́ àti ohun tó yẹ lóòrèkóòrè. Ìyanṣẹ́lódì ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ ìyún lọ́jọ́ 29 oṣù keje, èyí tí ó dẹ̀ dá àwọn dókítà ọ̀hún lọ́wọ́ kọ́ ò, tí ò jẹ́ kí wọ́n mọ̀ rí sí àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti àwọn iṣẹ́ míì, èyí tó dẹ̀ fà ó tí àwọn olùgbàtọ́jú nílé ìwòsàn ọ̀hún tí wọ́n fi lọ ń wá ìtọ́jú síwájú láwọn ilé ìwòsàn mìíràn. Ẹ̀wẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn ènìyàn àti ìjọba ìpínlẹ̀ Kogi o, látàrí bí àwọn kan ṣe faragbá níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú omi kan tó wáyé tó dẹ̀ gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ìyún lánàá níjọba ìbílẹ̀ Ìbàjì ní ìpínlẹ̀ Kogi. Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ láti ẹnu amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà lónìí ló jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ eléyìí tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ o, tí ó dẹ̀ wá ń gbóríyìn fún àwọn tí wọ́n jí gìrì sáwọn tọ́rọ̀ kàn níbi ìṣẹ̀lẹ̀ náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà ni ó ti wá ń gún gbogbo àwọn àjọ tó mọ́ rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní kẹsẹ̀ wípé kí wọ́n fi kún akitiyan wọn o, láti rí wípé àwọn tí wọ́n faragbá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ṣètọ́jú tó tọ́ àti èyí tó yẹ fún o, tó dẹ̀ wọ́n rán gbogbo àwọn awakọ̀ lójú omi létí wípé níṣe ni kí wọ́n mú ètò ààbò àwọn èrò wọn lọ́kùnkúndùn ṣáájú èrè tí wọ́n ó jẹ nínú ìrìnàjò ọ̀hún. Ní báyìí, arábìnrin àkọ́kọ́ tí ń ṣe aya gómìnà ní ìpínlẹ̀ Anambra, dókítà Nnoye Soludo, ni ó ti wá ń rọ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n jẹ́ àwọn ènìyàn tí ó mọ̀ tẹ̀lé òfin o, ẹni tí ó ní ìfọkànsìn, ẹni tí ó dẹ̀ ṣetán láti fi ara rẹ̀ jìn fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin ọ̀hún ló pe ìpè náà lónìí nínú ọ̀rọ̀ kan tó fi léde o, níbi ọ̀rọ̀ tó fi ń ṣàyẹyẹ àyájọ́ ọjọ́ tí orí Nàìjíríà gbòmìnira tí a sì ń ṣàyẹyẹ ọdún 75. Dókítà Soludo, tí ó ń ṣe olùdásílẹ̀ àjọ kan tó ń rí sí gbígbé ìgbé àlàáfíà, ló jẹ́ kó di mímọ̀ wípé ìpínlẹ̀ Anambra ìní kò ní tẹ̀tì láti lè máa pèsè
àyíká tó péye fún àwọn olùgbé ìlú ọ̀hún láti fi lè ṣiṣẹ́ àbí láti lè gbé àti fún ìdàgbàsókè. arábìnrin náà ló tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ó jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀ Nàìjíríà ní orílẹ̀-èdè kan tí Ọlọ́run bùkún lọ́pọ̀lọpọ̀ tó dẹ̀ tún fọ́n rere rẹ̀ wípé ọjọ́ ọ̀la orílẹ̀ Nàìjíríà ló wà lọ́wọ́ gbogbo wa ká dẹ̀ fọwọ́sowọ́pọ̀ ká gbé orílẹ̀-èdè yìí dé èbúté ògo. níbẹ̀ arábìnrin ọ̀hún ní kò ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ wípé gbígbé orílẹ̀ Nàìjíríà dé èbúté ògo tóun wá mẹ́nubà yìí ló ní í ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ inú kan àti ìfẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní gbogbo orílẹ̀ Nàìjíríà dẹ̀ gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan. kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ ètò yìí. ìròyìn làmútọ̀yìn wá láti ẹ̀ka tó ń rí sí ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ níléeṣẹ́ Carnival Radio. Elizabeth tẹ́sí ọ̀kẹ́mùkókò ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Joseph Oyèkọ́lá lórúkọ tèmi o kẹ́ ní àṣálẹ́ èyí tí ó dára.